ẹ kú jòkó ẹ̀yin ìyá mi ẹ̀yin bàbá mi gbogbo ọmọ Oòdùà káàkiri àgbáńlá ayé ibi yòówù tẹ́ lè máa gbé. Ẹ mà kú jòkó, ẹ kú kàlẹ́. Àmì ara òun ni ohun tí mo fẹ́ bá a sọ̀rọ̀ lé lórí. Orúkọ mi ni Lukumana Mayadare, bàbá ọgbọ́n, ọmọ Oòdùà àgbà. Kí ni jẹ́ àmì ara? Ọ̀pọ̀lọpọ̀ máa ń gbọ́ ni wọn ò mọ̀ túmọ̀ rẹ̀. Ayé a máa fàmì síyàn lára. Tí wọ́n bá fi àmì síyàn lára ní Nàìjíríà yìí, gbogbo òlú yòówù téèyàn bá dé, gbogbo kọ́ńtì téèyàn bá dé, àmì yẹn máa hàn lára báyìí ni. Èyí jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ rìnrìn àjò tàbí ẹ̀yin tí ẹ fẹ́ dáwọ́lé nǹkan. Tọ́jẹ́ pé ọfẹ́ travel ni àbá ọfẹ́ ṣe nǹkan oríire kan ni ọwá polongo káàkiri. Tẹ́lọ̀ mi bá fẹ́ travel, ẹ́mbásì ni ó ti jẹ́ wọn ọmọ ìkóhùn travel. Bí ti ń ya fọ́tò pàrà sóríwájú, pàrà sọ́rẹ́yìn, pàrà. Wọ́n wà nínú fúláìtì náà, yóò máa ya fọ́tò ni. Yóò wá dà sórí nẹ́ẹ̀tì. Àwa sì ń lọ gbéra. Wà ní ó ti ń lọ àbí ọ̀dà. Ẹ jẹ́ ká ṣọ́ra sí i. À máa dunnú ni àìkì yọ̀, àyọ̀pọ̀rọ̀ òun ní kó bá ọ̀pọ̀lọ́ tí fi kántan. Fìdùnnú ẹ hàn, yéé yọ̀ láyọ̀ jù, ayọ̀ àyọ̀ jù a máa pa ní àmì ara. Tí ẹnu èèyàn bá mọ́nu, ayé a máa tibẹ̀ fi àmì burúkú síyàn lára. Tí wọ́n bá fi àmì síyàn lára, gbogbo ibi téèyàn bá dé kò ní rá láàánú. Kò ní rá láàánú, gbogbo nǹkan burúkú ni wọ́n máa ṣẹlẹ̀ sí i lára. Tí ọmọ bá wà ní kékeré, táwọn òbí rẹ̀ bá já òbí tó gọ̀ tí kì í fura. Àwọn arógo ṣáájú ológo tí wọ́n bá ti rí ọmọ yìí, wọ́n lè fi àmì sí i lára láti kékeré. Ọmọ yìí bí tí ń ṣe fòníkú ni wọ́n máa ṣe fọ̀ládìde, fòníkú fọ̀ládìde. Ẹni ayé bá fi àmì sí lára, tó bá débi gbogbo ẹgbẹ́ rẹ̀ tí ń gbari wọ́n dà ìyàsọ́tọ̀ ni wọn ò ní fún. Ẹni ọ̀tọ̀ ni oríire, ọ̀tọ̀ ni wáre, ọ̀tọ̀ nínú re. O lè rẹwà o, ìyẹn ò pé kó soríire. O lè soríire, ìyẹn ò pé kó rẹwà. O lè nínú re, ìyẹn ò pé odolówó. Ìwọ ni kò mẹ̀ntẹ́ẹ̀nì ògo rẹ. Ẹni tí ọba ti lè mẹ̀ntẹ́ẹ̀nì ògo rẹ, àwọn tí fògo èèyàn yí yẹ̀pẹ̀, wọ́n fògo ẹ̀ yí yẹ̀pẹ̀, ayé ò ní fògo wa yí yẹ̀pẹ̀. Ṣé ọba ń jẹ ẹran ní ojú oorun, ayé a máa gba ibẹ̀, wọn a máa fà mí burúkú sí ni lára. Àmì ara tún yàtọ̀ sí ọfà. Àmì ara ó yàtọ̀ sọ́fà o, ọ̀kọ̀ọ̀kan lá máa mu. Eléyìí ọ̀jẹ̀ part 1 àmì ara. Tí a bá sùn látojú oorun, ayé a máa kọni nílà, kódà wọn a máa sá ní gbẹ́rẹ́ látojú oorun. Ọ̀tọ̀ ló ń jẹ ojú oorun, ọ̀tọ̀ nílà ojú oorun. Tí wọ́n bá kọyàn nílà látojú oorun, tí wọ́n sá ní gbẹ́rẹ́ látojú oorun, gbogbo obi ọba dé, àrà tí wọ́n bá ní wọ́n máa dá ní wọ́n máa dá. Yọ wẹsẹ̀ wẹsẹ̀ wẹsẹ̀, yọ gbẹbọ gbẹbọ gbẹbọ, gbogbo òní su, tàlà lọ sábà, ọlọ́run là á sá tì. Ẹ jẹ́ ká máa sọ ẹnu wa. Tọmọ bá jẹ́ ológo láàrin ọmọ ìdílé kan, tí ọba rí èèyàn kíyèsí tóun gan ò sì mògo ara rẹ̀ mẹ́ǹtẹ́, wọ́n lè tibẹ̀ wọ́n gbámì sí lára. Tọ́ bá débi iṣẹ́, yọ kàn ṣàdédé rí i pé gbogbo ẹgbẹ́ òun rí promotion òun ò rí. Tọ́ bá déwájú ọ̀gá tí wọ́n ń sàánú, wọ́n da ìyàsọ́tọ̀ ni. Wọ́n rí ọpọ hansọ́ọ̀mù lóòótọ́, ọdẹ fáyìn dáadáa lóòótọ́, ṣùgbọ́n wọ́n kò tí ì kàn ẹ́. Ayé ò ní fàmì burúkú sí wa lára o. Ayé ò ní fàmì burúkú sí wa lára o. Àmì àkọ̀tì, àmì àṣeérí, àmì àìlákojọ́, ó dohun ìgbédànù nínú ilé ayé ẹni kọ̀ọ̀kan wa. Tí ayé bá fáyàmì síyàn lára ní Nàìjíríà yìí, tí èèyàn bá travel any country tí èèyàn lè lọ. Ẹni tó wà Nàìjíríà ó sì máa rí ṣe jùlọ, kódà wọ́n tún máa fún lówó oúnjẹ láti bí yìí. Gbogbo àrà tó ń bá ń dá lọ́rùn láwọn ẹni ibú yìí wọ́n máa rí bí yìí, wọ́n máa control rẹ ni. Èèyàn léwu egbèlùwọ̀n ò ní jẹ́ orí. Wọ́n bá kó ọwọ́ ọlọ́pàá lónìí, wọ́n jọ dáràn mí lọ, tàbí kò tiẹ̀ máa rówó kọ́ mọ̀ kókó ohun tí fi ń ṣe, àmì ara, ayé a máa fi ṣe ni. Gbogbo omi tá ti máa gbọ́ ètò yìí o, ayé ò ní fàmì burúkú sí lára. Gbogbo ìka tọ́ bá lóhùn ọkùnbi tẹ́ gbèdé, ọgbọ̀nà tẹ́ gbègbà, lórí ọmọ, lórí ọkọ, lórí aya, lórí iṣẹ́ yín. Ó di wì
tori gbogbo awon ota yin ota ale ota ode ota akoko ota agbangba ta ni ore tinu ara tinu ebi tinu ore odusu gbogbo ase ori tense eh olohun o ba wa so mo lebi eran so ko ma ko loju kan na enka na ba be ma gbanfani gbolohun yi e lo join wa ninu WhatsApp group 08032983298 oruko mi ni Lukman Omaya dare se ba ni dira lowo wa gboraya lori itoju ara ike yarun ta ba mo npa re te ba bi wa asalaye te ba se fe itoju to ye koro lori ike yi itoju pe baya aye ndan la mu ni abi ba abe fe mo nipa akose jaye yin e pe wa a da yin lohun te ba fe join WhatsApp group wa 1000 naira ni e fi wa fe ra wa gangan fura ra wa go sa wa mo to tin lo korodu to ba ti wa mo to tin lo korodu to ba je pe korodu garage ni won ba ja o wa mo to tin lo ba yeku ko bole ni Emily bus stop legbele epo Dikram wo ri on tie road ko legbele epo yi Emily Avenue ni street to ko bidai ma to bo number 50 legbele lawyer to ba de je pe bensin ni won ti je wa ma ri le ko to takan lokan ora awon moto won to repete nbe bere moto ba eku me kowo ko bo le ni Emily bus stop awa to ona to wa legbe le epo yen to John Tai Road wa ma to bo street Emily Avenue bo si Emily street okan na ni ma to bo street number 50 ni legbe le lawyer gbogbo yen ni mo si o ami buruku woni wonu aye yin ami buruku woni sen kokan wa lagbara ileduwa gbogbo en to wa ninu urude bayi olohun o tun yin sile o ire ire kabiti.